tete wa re fo awon aso ya sala iko to de tori bo ba de ni se ti o ba so re ni fifo lilu oni to wiwo ta leleyen won emi ni wale ogun de ko oko bo se le atu eku atijo oju tori omo gbo emi nu la midi omo ko la eku eri ni ibeere eni okay yi na ja roke awon mo ki so we da pa le ana laya atijo mo ni won mo npa daada ko da won dara si pelu eh to si fi koku o nle bi to ngbe lohun o si fe ti mi ba e se pe mo fe koku o nbe baba onile mi lo saseju e ti se ni pepese oruko asaka lo fi keru mi data e ti ri ija ni abawo eja ko ni ma jeun lowo kan owo ti mo si je na ko owo osu meta la pere la je mo si ni o fun losu mesan si ko je nfi kile agbogbo re lo ba taku lo fa ke ko ri lo ba ni afi baba jade ba se koko nbe nu se oda nbo lo wa nlo to ka so leri abi se agbafo lo se nisin awon asagbafo awon aso ya asalabi mi lo kan todo ti ni mo fe re ba fo lodo aso yawo re lo fe lo fo lodo awon ti wa se ra mi nbo se pe won o kukuri se kankan se mo lati gba awon ti bensan mi bi asalaba lo ja ba emi ni sise ile a fo wo ni ka gba le ka fo awon aso re to ba dot awon se temi leleyin oni si nbo mi idinu okuse to oku ode lemi na ti nbo mo wa ni kin yawo mo si ni le du ope atumo rira wa aduo wa na on tun so de ni emi se bi se ja kan lo nse ni ja kan nikan mo ti ba ise ode gan ni se mi ko wo mo dile nti ja kan o so mo ko ise ode ni ran baba mi se looto ni looto ni o fe da bi eran idi ya mi nu se awon eran ya mi ode lawon eleyun na se iya to bi mi gan won pe la fi gele perin iya to na ode ni iya la ya mi ode ni iya la ya ya mi o se ode na ni gogo won se se ode won se oda ko buru mo ri ona bayi ni mo ti lo o le wa le mi ko si mo lo be o ye se olalejo emi lo mu emu lo mu abogoro ma se yonu o ode yin gba mi o pe ta ti ri da wa rara rara braima o braima abi ke to pa mu de braima e ti ri dakun iwo da bo sin doju si mi ni omo o eyin oda la mi ri je se fun sari nta so se fun sari eh baba ti jade ame ni bi owo tun re eh se fun sari bi oju to nbe mo wo le braima e ti ri mo la lejo kan ni sin ba n wa ke gbe mu kan olalejo ba n wa ke gbe emu ke gbe emu bi onisile meji idi nbe le nko o ti san yun ran elo ni bele awa lo wa ke gbe mu kan ni ko ri o wa wa meji ni wa na elo ni bele elo ni nbe le ta odi to wa ni nbe le sesile meta din toro awu keke ni yun baba gboni sile meji si ni yo je marun din toro alejo mo lo de mi o wa sanwo kan to ti je mi ti pe ti pe ni baba si ti sanwo fun mi tan baba ti dide na ni won sanwo re fun pe sanwo fun mi wa ko wa fi joko ye nsira jo mo se faji oju re ni osanwo oju re na ni wa sanwo ti ena to bo se je nu tori ero n ben sabu mi gan ni ohun o ni o pe mo wa na ode nu se o se nkan taro ye fi wa po to ba wo le o je ogun de po elemo mi ni o le jiyan ojo senji mi kan ti n be lowo re ni ni jiyan si mo se na ohun lo mo sile me dogun ni oni sile merin la mo ni ko guru senji sa n be lowo re wo gbe mu wa mo wo le mo gbadun ban re yo abo o na re o omo mi ran ti ose be mu wa be mu wa be mu wa omo ran ti awon ban ti ti ya mi ti won jogun fun mi ngba ya mi iru iban yin na be be ibo orisi mefa awon jogun fun mi ngba ya mi ase baba emogidi ni ogidi emuga ni egba egba alagba gbe wa sapa yin na ni ayo bele isalejo awu gbe won ba mo nlo wa abi won ba salejo ni mo fese keji tile ese kan mo fi du ohun o ye ke nfi keji tile ngba ba so nile tan la salejo mo nbo ogun de ko awu omo ye mi e ma rora fa o ya wa bu talejo wa ogidi ani o ya ogun de ko gba yun egba ko wa bu kan fun rare ko bu kan fun mi na egba sa je sa se kan ko rare ko se kan ko mi ko se kan ko rare e mu gidi le mu na e mu ni pa bu kan si fun ogun de pa egba ko bu keta fun mi na bu kan si fun ogun de po ore mi ni olode ni o mu ran de gba ti mo n ba ya mi lo ko de egba
Arina de boy bomi, arina de boy bomi. Opanjo lodun so du ibomi. Opanjo lo we nso we. Opanjo elekan sayonu so. Ogunde ko tude. Bo ba ro igba kunu gba nipa. Bo fa iro apogbon omo si. Oro ta la iro yo pa mefa ninu awo tan gan. Ah, o da bi ban temi na nu. O de to pa kunu gba loke uja o. Eyi to pe fo lo se wo limo. O to ni. O de to pa janaku lo raji lobo e. Oriki ya mi. Oriki ya mi nu. Bi wo le pe kulu ti wo le pe suro. Bi ban tin pa la kawa awon la jo nso de a jo nso de dr ode kekekere ode ya jorun la pa nsaga be o ya jorun la pa nsaga obe olode tori gbe o ti o meran po ya jorun la pa nsaga obe olode tori gbe o ti o meran po ya jorun la pa nsaga obe olode tori gbe o ti o meran po ya jorun la pa nsaga obe olode tori gbe o ti o meran po ya jorun la pa nsaga obe orun la pa nsaga papo ode mu ogbagbe arina de gbo ibon mi won ta mora bi igbago mo mori leko gwonjo mo pade oyibo kan lona owo mi titi ore rin muse oni hunter mo si fajuro mo loyibo so origba yo lori mi ni abi tata lori hunter to fi npe mi ni hunter oya origba o ni what do you desire mo ni gba lori laya mi ni abi ko to abape lori ti mo desire ase ohun to yibo nwi nle mi ogbo ohun te mi so lenu ibo ogbo ede oyibo soro baba o wi dala ewe ani yesi ede oyibo soro ba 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 to baba ni o to nilu asisi mi ai to nilu ni ndija mo fe to gundepo oko musile atu ore mi sakinile beeni beeni ogun ogun be nle ogun be loko be logun be nbode nibi omo si ohun mi odabi tatijo mo sorry lo ba saye ijo temi mo lo ko de ni odo ko na ah ogun lele ah ogun depo omo ran ti orin ode egberin abe egberin agberin orin aluku ba da lo mo re egbe hun e sa luku orin ti lamidi ba da lo gbe eh ogun dele ogun bele ko be logun be mode ni bi tin faja bori o sa dase be ogun osi lagbede ase yi yo loyo brahma ase yi yo loyo loyo ni jo ogun dele ko ya gede lo jesun yi yo loyo ogun dele ko ya gede lo jesun yi yo loyo toko ya gede lo jesun yi yo loyo amidi awu ogun dele lo nwi emi ijo ogun dele o nsin na ka si mi eh iwo na mo fe mo ki ogun kogun je ogun dele ogun depo in bogun kan na ni ogun na ni eh ogun de ori ogun o to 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 baba lo to nilu are si mi ai to nilu adija le mo na odoju le mo na odarin ode o ni o di ra wo lo wa wa bere le ore mi lamidi baba sala oko wo silatu emi lo te fe ki le so le so mori ki a banki jagun labi o o tori yan ba won gbodoroko o tori amala ba won gbo pro yo o baba salamoto loju ede o nki mi nu abambo mi mo tori yan ba won gbodoroko sorry won ise nkan loju odi o sorry amọ adamodo di bayi mi won ti mo winu se tori yan lo je ba won gbodoroko abi tori amala mo se ba gbo kuro yo oku ana mi ti mo ba won gbe lo yo njo ni ni wi o se tori amala mo se ba won gbe lo iyan tin sin wi ni to do ti mo tin wi emi na mo wi fun o pe won ni awon lo do wa soko ni o se iyan ti won mo na kokoju bayi na lo ba na yin ni bo ba se sa na mi ko tori
Once a meeting, me ni mo ri won ja once a meeting won fun ra ni o awon aje loju onile awon ayan awon ofan ofan lo se siaman jo na mo ri won ase aya won ja ya pe baba to ko ban le yi ko ma se pe jo kan ni o ma ta won ban jo ma pa won kankan ti won ijiban tan ni kankan o je mo won o fun ra won ko awon ikute ti ko ban lo awon ofan ko bo re abi ti lo wi ah eh te bi ti won se won le se tolo ni bi won ko ban lo won le comfort nbe na mi le ti ya mi ti ko mi ti won ti fi se ro nlagbo bi mo ti wa yi eh ofo ti mo le fi pere nbe ninu mi eh ofo ti won o fi pe fo nbe ninu mi ah won kan re ni mo ba de gbe mo ni bi mo ba de nu oko bayi bi mo ba ri kinu won wole mi mo fe ya meji bayi eh ah ah se pe mo ba rejo ese le mo fi ja ani fi lale mi bi pere ko buru e ojo nlo mo nlo le na ngba era yi ko fi sata ah wi pe o fe bun mi ni eh o ma se erin re erin erin ni loju e abi ojo la mo fe wi ojo la re o gbode gidi sojo la leleyin ni aboya dakun oya mo fe wi so mo popo ti mo ti lo ko de mo ah oya na mi mo ti ri bonko bonko bi e be o fe da erin o da ko buru eh do ra mo pe o so de eh mo fe mo so de ba ba ko ka jo mo lo ko de do wa po so de ko da pe do ko gan lo Baba, Wuda. Owo emu da won ran ti gba mo to nso de. Eh gbagbe leyun e ti salejo tan owo emu wa fun mi. Owo. Owo emu te ra. Ewo lo nbere se ti le abi eyi ta sese mu tan. Ati ti le ati yi ta sese mu tan gbogbo re na ni mo nbere. Mo gbo tile ngba wo ba nbe lo mi won san tile ama yi ta se jo mu tan se mi nkan ni o san wo yi ta o mete ta jo mu tan ani o wa san wo re se mi nkan ni o wa san ta ni o san wo re ni o ja mo bo na omo ti e sa pa wo owo re ni na ka wa meta o mu ke mi nkan wa ma san wo re ngba te to yo mo se se wa ri ko laka e ti wo kan e to mu nbe ni jo to n fa fin aha meta ni mo mu ogunre po mu bi meji baba ba mo yokun kan be e ma je nwo iloju oja ya e fun lowo mi e ma je nwo iloju o nloju o ti iloju mi ni se abi mo gbegun oju mi na lo nwo e baba wo omo ba gbo sa nba ta ba bere si fa mara wa lowo ni se o le san wo e mo ajo mo ni o ni o wa san wo na mu mi baba di karangi da be a pin sona meta ni se mo si le meji lo gbe wa won a pin sona meta wo san si ko mejo emi na san ko mejo won wa ju wele ogun depo fun olore igba ko mejo ti e na lowo re ah ara yin oda ke se mi nkan na ara yin oda e ba mo wo mi mi la sole mo mo fi la sole mo ma fo to lo la sole mo san fun mo fi lo o se ta wu mi ogbodo ya o ah ogbo to ya eh o se ta eh e wu elewu la fa baba ya di e oran baba ya popo osan Eyae baba ya popo osan o ro ngbese o ro ngbese bi e ta ra da baba baba o kan si o o mo mo se be la mole o se be la mole o mo la mole o se be la mole baba nkan leyin ori re oda o se bo le baba mi kan leyin bi le ta ni o kan leyin o le mu mi ni ti ma la mole e yo kini o le mu mi ara ni oda ara ta ni oda ori re oda o ti to Baba ele mo kilede e se won oja e ti o ba joju tinti mo tinti lati yejo e ma wo ma ti se were pelu yin ba lo se were won si mu ola salon o fe lo aronu e se won oja e mo je lowo lati bi osu bi meta eleyin o si le meta o din toro won si tun wa ko ti e se yi to dun mi meji wo eyi ti won ni ki won wa gbe wa loni lo ni mo wa gbe wa tan ni won wa ni emi awon opin sona mejo won opin sona mesa elewo ni gbogbo owo yan Ti marun o ni towo ni gogo re. Ma se lo mo se lo mu toro wa. Mo san mo san o. Mo san fun o se. Mo san o. E se won oja e. Wo. Sori mi san na poko ye jegun, ko ye je gbese. Emi, won o je gbese. Won o je gbese be mu awin mo ra lowo re. Ki la npe npe re, ki la npe la awin. Eh eh, gbese.
won o mo gbese je bo ba se onje ni mo le je ama so ri gbese won o eyin mi oran won o mo gbese je ama awin mo ra mu awin lowo re ni o ra so lawin o gba bata lawin o ra un to ndo dada ntiti lawin o wa je mu lo gba lawin eh mo fi salejo ni ogunde po re mi lowo ai mo se fi salejo ni eh kini mo wo e sajo ti mo ni ko ba mi fori baba sala o na mi o le le mo fa re fo eh ma fo ka so mi mo ma fo ko mo re fo sir do re fo won fo ni ma fo ko mo to ba fe ka lejo meji bo lehun le ah won lejo meji won olowo si aso re ni mo gbe le wo owo ewa ti mo fun e ato owo ose ti mo fun e ato owo emu ti mo san sinsin ko fun mi lowo mi e di ye lebe to lo e ye lebe kese bo nsin ko fun mi lowo mi wele wele o ya ona du ona ma gba oju ese ayo si mi lowo o da da e wa mi lo mo je gari ti mo si busi na o to nkan wa ko meji mi o ti gari si le gari ko bu gari si ya sala gba le ti ba o gari ti mo bu je omo tagolo mefa fun mi lowo mi ma tu pa keji o won o lowo mi o te ni na e mo gba ni fiya jawa mi ni sugbon to la ju luri la ma fi se e bi apa pasa pasa siola wi pe ebi apa pasa pasa siola wow tebi unle kan lara mi o ni le ba mu o sori ebi unle kan ni oba nlara mu baba na mi ko na mi o amo ti pe ko wa mo fi bi pa mi o emi o te ni e na eh se tori mo te mi ya se tori mo te nbe o o ku ode ni mo lo se mo nbe o ni o je raye ko mo nbo do de mi o ko ode ele ti o le mu yeye ka gbodo ma mu balabala o ni ran ti mo re pa ni ara na da ah ah mo kuku pa to meta mo bugun depo ni kan mo bu ore o la na ra le ra soju na bi to ti lo ji gbe wo lato la lo ni kiri gari mo emi mo gbo ah wo eran gbe ti mo ba pa lo mo ta ngba yi ko wo lata ogun depo ti ni bi won ba loko lola ki wa so fun won de so fun ni se pe bi o ba loko de ko pade mi lo kegan o yo ni sin bo se je nu ngba ko wo yi lata mo so fun onu ha ele ti o mo do ah kuku mo bi mo se je o mo se je olode ni ya mi iya ya mi olode ni gbogbo iran wa de won sin nigba ti awon aya yin so de ise kilo awon baba yin se ah tawon ran eh se won ti ku to ka to fera wa mo gbe di fawon baba mi ni ka ma da ka ata aka ah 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 wo ran baba mi ka ma se wa legbe kan ka ma kiri ekuru ka ma ru amala ah baba mi mo mo ni yan ta ngaregi abajo ti wo mo se yarin di kale emi arin din o rin din ah won rin din oda bi mo rin din mu rin din bo ba dola ogba nloga ale ni o bo lo ntun kiri bo nu gbo ni ah won ni kori bo nu gbo se oju ona lati mo so de eh se bi a ma re lo loju titi ba eran to ba sare ja titi la ma yin bo pa ni titi eh odo asa duro de mi nbe won je lo wo takute mo de si be won odo pakute mo de takute tere wo wa lan ba ti le je ore bo ba sa ko ni emi loni yin wo bo ba sa bo ni wo lo ni o mo pe o mo pe o ye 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 baba baba ogun de pa baba mo kere lo de baba baba ta le o de gba ta ba re fun ko to gba nloga o da sadu nbe o je nsare lowo tabute ina o da ko buru mo pe o mo pe o emi ni ndun wo ah mo ke na nje o kini o ke mo ngo ogun de ko ma ba kini o de o ogun de ko ma ba kini o de o kini o ma ba ma ka ah mo le de ti ni wa pa yin de ori ya mi o de ko yi ya akuri ah e ma o gende mo ti lule ah mo ti lule ah Apaerin bo ti n takiti obo ah malu ni ki se kan ah la kuni malu ah